a tún fẹ́ o tó bá jẹ́ pé lóṣooṣù la máa ń gba irú fáìlì nínú Excel tá máa fi ń ṣe Power BI dashboard wa, mi ò dẹ̀ fẹ́ máa tún ṣe ní oṣooṣù. Mo fẹ́ kó kàn jẹ́ pé kí n kàn click button kan kó dẹ̀ bá mi update ẹ̀ sí the recent month. Ìyẹn ni pé báwo la ṣe lè máa fi àwọn fáìlì wa tó wà nínú folder ta lè fi máa ṣe dashboard lóṣooṣù bóyá ń gba monthly report. Ẹ jẹ́ ká wo bíbá yín sí yìí, mo ní folder yìí tó jẹ́ pé fáìlì mẹ́ta ló wà níbẹ̀. Eléyìí fún oṣù August, eléyìí fún oṣù September, eléyìí fún oṣù October, tó dẹ̀ jẹ́ pé fáìlì ọ̀tọ̀ọ̀tọ̀ ló wà níbẹ̀ oṣù kọ̀ọ̀kan. Tá bá wọnú ẹ̀, bí àwọn tébù yẹn ṣe rí bákan náà ló ṣe rí lóṣooṣù. A gbọ́dọ̀ kọ́kọ́ wò yẹn náà. Ẹ rí pé country, sales, revenue ló wà níbẹ̀. Bóyá bí àwọn fáìlì ta ṣe ń gbà bó ṣe rí lóṣooṣù nìyẹn. Pé tóṣù August mo fi hàn álẹ̀ kan yẹn. Bóyá wo tóṣù September náà, country, sales, revenue ni ó ti dá wa lójú pé bí gbogbo ẹ̀ ṣe wà nìyẹn. Mi wá fẹ́ kó jẹ́ pé tí bá tún ti gba títí oṣù November nsìn, dashboard tí mo tún ṣe, màá tún ṣe. Irọ́, a lè ṣe báyìí pé láti inú Power BI wa fi máa wá síbí nsìn, máa ní get data. Tí bá ṣe get data mi ń fẹ́ kó jẹ́ pé mo fẹ́ máa mú fáìlì ẹlẹ́yọ kọ̀ọ̀kan, mo fẹ́ mú folder. Pé gbogbo nǹkan tó bá wà nínú folder yẹn ni mo fi ń ṣiṣẹ́. Tí bá mú folder nsìn tí mo ṣe connect, mo ṣe mú folder yẹn wá ń bèrè pé bo ni folder mi wà. Èmi dẹ̀ ti mọ̀ bí tí folder mi wà pé desktop ni mo gbé sí tí mo pè ní monthly report. Tí bá ṣe OK nsìn, màá tún ṣe OK. Bí mo ṣe ti sọ yẹn, ó ti mú fáìlì mẹ́tẹ̀ẹ̀ta tí mo fi hàn wá yẹn ló ti wà níbí. Màá wá sọ pé màá wá sálẹ̀ níbí pé combine and transform. Ìyẹn ni pé kó bá mi gbé lọ sínú Power Query mi bí mo ṣe fẹ́ fọ nǹkan nú ẹ̀, mo fẹ́ yọ nú ẹ̀. Tí bá wọnú sheet yẹn, nǹkan tí mo fẹ́ náà ló wà níbẹ̀. Bá mi gbé lọ sínú Power Query mi kí n wo nǹkan tí mo lè ṣe sí i. Bóyá àwọn nǹkan kan díẹ̀ wà níbẹ̀ tí mo fẹ́ yọ kúrò. Ó ti wà nínú Power Query mi nsìn, ẹ rí pé ó ti bá mi gbé gbogbo ẹ̀ wọlé. Tẹ́ bá wo abẹ́ column tó pè ní source name, ó ti bá mi kọ gbogbo àwọn fáìlì tó wà nínú àwọn fáìlì yẹn ló ti kọ jáde lẹ́yọ kọ̀ọ̀kan. Nínú fáìlì oṣù August, àwọn row mẹ́ta ló wà náà ẹ̀, òun ló ti bá mi kọ ẹ̀. Títí September row mẹ́ta, títí October row mẹ́ta. Ó ti jẹ́ kí gbogbo ohun tó wà nínú fáìlì mẹ́tẹ̀ẹ̀ta yẹn ló ti kọ yẹn fún oṣù mẹ́ta. Níbí báyìí sí mo wá fẹ́ fọ ibi báyìí kó rí gẹ́gẹ́ bí ọjọ́. Tẹ́ bá gbàgbé mi ti fi bí orúkọ tí mo fi ṣe àwọn fáìlì yẹn ní month, day àti year. Tí bá lọ wo bíbá ìpadà fún yín, nǹkan tí mo fi ṣe oṣù kọ̀ọ̀kan nìyẹn. Ṣùgbọ́n nínú bíbá yìí mo fẹ́ fọ dáadáa. Tí bá right click ní bíbá yìí, màá wá sí replace value. Tí bá mú replace value mi, mo fẹ́ kó yọ extension yẹn kúrò bẹ́ẹ̀. Extension tí mo sọ yẹn ni .xlsx. Mo fẹ́ kó yọ kíní Excel yẹn kúrò bẹ́ẹ̀. Màá dẹ̀ ní kó replace ẹ̀ pẹ̀lú mi fi nǹkan síbẹ̀ OK. Ṣé rí pé ó ti bá mi yọ yẹn kúrò. Màá tún wá sí bíbá yìí sí pé má rí gẹ́gẹ́ bí abd, rí gẹ́gẹ́ bí date. Ṣé rí pé ó ti bá mi sọ di date nsìn. Mo lè double click ní bíbá yìí sí kí n pè ní date. So gbogbo nǹkan tí mo kàn fẹ́ fọ̀ ń bẹ̀rẹ̀ mi fẹ́ ṣe wàhálà púpọ̀. Mo ti ṣe oṣù mẹ́tẹ̀ẹ̀ta ló wà níbí báyìí. Kí n wá sọ pé close and apply pé mo wá fẹ́ ṣe dashboard. Dashboard tí mo fẹ́ ṣe mi ò ní ṣe nǹkan tó pọ̀ jù. Màá kàn fi hàn wá. A lè rí pé tá bá tún gba tóṣù tó ń bọ̀, báwo la ṣe lè tètè fi update dashboard wa. Ní ìsìn ó ti bá mi gbé wá sí bíbá ẹ jẹ́ nǹkan kan lo irú cluster column chart yìí. Nǹkan méjì péré ni màá gbé síbẹ̀. Ká sọ pé inú ẹ̀ sìn mo fẹ́ country àti revenue ni kó bá mi fi ṣe. Ẹ rí pé ó ti bá mi ṣe chart yẹn. Ẹ jẹ́ tún mú pie chart nsìn kí bóyá mo fẹ́ country àti sales ni kó bá mi gbé síbẹ̀. Ó ti bá mi ṣe báyìí. Nǹkan tó ṣe yìí fún oṣù mẹ́tẹ̀ẹ̀ta òun ló ti kó jọ sí bíbá yìí. Ṣùgbọ́n mo lè wá sí bíbá yìí pé kó bá mi yọ gbogbo àwọn nǹkan tó wà níbí báyìí kó jẹ́ oṣù kọ̀ọ̀kan. Mo lè wá sí filter on this page kí n wá gbé date pé date ni kó bá mi fi filter. Ṣé bá wo date yẹn wá sísàlẹ̀ níbí báyìí, ó ti sọ fún mi August, September, October ni fáìlì mẹ́tẹ̀ẹ̀ta tó wà níbẹ̀ ló ti bá mi pín yẹn. Ẹ mọ̀ pé inú fáìlì ọ̀tọ̀ọ̀tọ̀ ló ti mú August wá, September wá, October wá. Ká wá sẹ́ pé October lásán ni mo fẹ́ rí. Ṣé rí pé October lásán ló wà. Oṣù mẹ́ta ló wà níbí báyìí. Nǹkan tá ti ṣe rèé lẹ̀. Bóyá a kò fẹ́ máa fi hàn àwọn ọ̀gá pé oṣù kọ̀ọ̀kan bó ṣe rí. Ká wá gba tóṣù
November mi nílò láti tún ṣe wàhálà rárá. Kí ni màá ṣe? Màá padà wá sínú folder yẹn, ẹ̀rọ folder mi ń sìn, kí n wá lọ wo fáìlì mi. Mo ti ṣe fáìlì kan lẹ̀ òun lélẹ̀. Ẹ jẹ́ kí n gbé wọ inú monthly report yẹn. Tí n bá wo inú monthly report yẹn sìn, ẹ rí pé ó ti pé mẹ́rin, mo ti gbé November wọ bẹ̀. Nǹkan tí mo kàn máa ṣe rè. Tí n bá padà wá sínú Power BI mi bí báyìí, màá kàn bọ́ síbi refresh. Ẹ jẹ́ kí n refresh yẹn sìn. Ó máa padà lọ sínú folder yẹn, ó máa lọ update ẹ̀ pé fáìlì mi wo ló tún ti wà ńbẹ̀. Tẹ́ bá wo bí báyìí sìn, ẹ rí pé November ti wà ńbẹ̀. Tí n bá kọ̀ uncheck nǹkan tí mo fi ń filter pé dá padà sí November, ṣé ẹ rí pé ti November rè. Ó ti bá mi update ẹ̀ ní November. Mo ti ṣe dashboard mi fún November ni. Tó bá yẹ kí mo ti ṣe dashboard náà tó tóbi tó jẹ́ pé nǹkan bí chart oríṣi mẹ́wàá ló ti wà ńbẹ̀ náà, bó ṣe máa update nìyẹn. Irú eléyìí máa jẹ́ kí iṣẹ́ wa yá. Ṣùgbọ́n o, èyí tó dáa jù bóyá ibi tí a ti ń ṣiṣẹ́ tó bá yẹ pé nǹkan tó ń ṣe rèé tọkọ máa fún yàn ní Excel file kankan lóṣooṣù, ìyẹn kọ́ ló dáa jù. Tó bá yẹ pé bóyá ń lo database ń sìn, tó jẹ́ pé a ti mú database yẹn, a ti fà á, ó ti kanra wọn pẹ̀lú Power BI wa yẹn nípa ti connect ẹ̀ mọ́ra wọn. A ní láti máa ṣe wàhálà, a kàn máa refresh náà ni tó kàn máa lọ update pẹ̀lú the most recent data tó ti wà nínú database wa. Ṣùgbọ́n bóyá ibi iṣẹ́ kékeré ni wọ́n kàn ń gba àwọn fáìlì yẹn ní Excel tó kàn máa ń fún wa lẹ́yọ kọ̀ọ̀kan lóṣooṣù, a lè ṣe irú nǹkan báyìí tó fi jẹ́ pé a ní ṣe máa tún iṣẹ́ ṣe láti bẹ̀rẹ̀.